wọ́n ní ọmọ mi má sọ fún àjọ rẹ̀ ti dá yọ bàbá ẹ má tán lọ́kàn mi mo mọ̀ pé bàbá ẹ má tán mi màá máa ti sọ bàbá lórí fóònù wọ́n máa ti jẹ́ ìdí ọpọlẹ́tì ni wọ́n tún lọ́ máa já ní nǹkan ní àbúrò ní fọkànbalẹ̀ kó tó wá di pọ́ máa jẹ tí náà ti mú bájà láti tó wá. Ọmọ ajá ti láì ìjà ẹ̀kọ́ lóhùn náà ni ó tó ń tó olùkó wá. Ẹni tó bá wo ìjà ìlà láì fún ìlà ìṣèjọ, a mọ̀ pé ìjà kékeré kọ́ ní ta ìjà tọ́lọ̀ ń sì gbé wa borí ẹ̀. Bàbá ṣe bí ọba ní fọkànbalẹ̀. Mi ò tún ní bàbá pé ọjọ́ ìjà bàbá ní ọ̀rọ̀. But ẹjọ́ náà bá ti wà lẹ́yìn ẹ̀. Bàbá ní ìdúrà bí ọlọ́run ṣe ń bẹ láàyè ẹ̀ ìdúrà tó gbẹ tó wù kàn gbé wa kápò ọmọ ajá ti náà ó kójọ́ ọmọ ẹ̀jẹ̀ pàm tó gbẹ tó wù kàn gbé wa wà borí. Ẹyin dájú mi ẹyin mọ́ bíbí tẹ ọ lórí ìdókòó tí bá sọ fún yín pé kì í ṣe agbára mú fi ja o kò kí ṣe pé ogún òfin ìjà bíkọ ọpọlẹtì tí mo bá jà tó ogún tó ogún ló kó wá bá mi jà jọ náà ní last week sunday mo jà pẹ̀lú Argentina mo lọ sí kú ní ajú ọdún nìyẹn olùkọ́ni mo sì ní ilé lọ wá nìyẹn gbèrò tàbí ti wọ́n bóbẹ̀ ó wá bá mi jà láti ra wọn fara tẹ̀. Mo jà kan mo gbá ní ìpínlẹ̀ wà. Bàbá ṣe bí ọba ẹ wo ní tí mo fẹ́ sọ ọpẹ́ ni mo ń dá ògbó tí mo sọ yìí. Bíbá bàbá yìí dúró nínú àdúrà àdìsá mi lọ́dà ṣe é. Kì í ṣe mi mọ̀.
papa ko ya mi ejeje ko ya fi ma e ni fi gbo pe o e ni fi ona pe ko pa ejeje ko ya fi e ma lo re e ma bo re e ko mi dada e ko mi dada ele ye akoko ara ira mi ma je e ni ka se to ra mi mi o ma ku o ma ku o ma ku e to ma fi ti on the one of February ah e ti wa no wo ta ku Send down a couple of things. Send down a couple of things. Send down a couple of things. Send down a couple of things.